ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time, ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Mo kí àwa tí Ọlọ́run fi òtítọ́ ìmọ́lẹ̀ ògo ẹ̀ hàn tó jẹ́ ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022. Mo kí wa kú oríire declaration November 20, 2022. Ayọ̀ ló jẹ́ fún wa, ó dẹ̀ máa jáyọ̀ fún wa títí ayérayé ni. Ìdùnnú ló jẹ́ fún wa, ó máa jẹ́ ìdùnnú fún wa títí ayérayé. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá o, ká dúró lórí òtítọ́. Mo kí wa ẹ ṣé ìfẹ́ tẹ́ ní sí mi o. Mi ò lè dúpẹ́ tán lọ́wọ́ yín. Torí ìfẹ́ náà pọ̀ débi pé mi ò mọ bí mo ṣe lè gbàdúrà àbí dúpẹ́ lọ́wọ́ yín. Láti ìgbà tá ti jọ rìnrìn àjò yìí, kò sí nǹkan tí n bá sọ pé ẹ jẹ́ ká ṣe léyìí. Ẹ máa dìde tìfẹ́ tí gbogbo nǹkan tẹ́ ní, tàdúrà tí gbogbo nǹkan tọkàntọkàn ẹ máa dìde. Ẹ máa ṣe pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú àánú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ rárá. Kò yé mi bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Torí tí ò bá sí ìfẹ́ àti àánú tọ́lọ́run ní kẹ́ ẹ ní, wọn ò fẹ́ kí ìrìnàjò iṣẹ́ ṣe. Wọn ò fẹ́ kó bọ́ sí ìkànnà fi ń ṣe. Wọ́n ti rò pé títí ayé àwọn ti gbálẹ̀ ọmọ Yorùbá, wọ́n ti pa ọmọ Yorùbá run ni. Ọlọ́run tó gbé yín dìde pé àníṣẹ́nù mọ́lẹ̀ lẹ máa wà, ní ògùn ohun lẹ máa wà. Òun ló jẹ́ kí ẹ ní ìfẹ́ mi, kẹ́dẹ̀ ní ìgbàgbọ́ sí nǹkan tí bá ń sọ. Kẹ́dẹ̀ ń fi ìfẹ́ tẹ̀lé, kẹ́dẹ̀ dúró lórí ìfẹ́ náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an ni mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, mi ò mọ bí ṣe máa dúpẹ́ tán lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo nǹkan tó lọ ń ṣe fún yín pátá tó ní àtẹ̀tí òmí, inú ayọ̀ ló máa wà o. Inú ayọ̀ ló máa wà títí ayérayé. Ó máa wà ní abẹ́ ààbò Ọlọ́run títí ayérayé. Ó máa wà ní ìmọ́lẹ̀ Ọlọ́run, ó máa wà ní ògo Ọlọ́run títí ayérayé. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe báyìí rere ló máa já sí. Lágbára Ọlọ́run tẹ́ bá tí ń lò máa dùn. Tẹ́ bá tí ń fà ó máa tóra wọn. Ìbànújẹ́ ò máa ní wáyé yín. Ayé ò máa ní sọ pé mo lọ Ọlọ́run yín wá, ojú ò máa ní tì yín ní at any time. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ààbò Ọlọ́run á máa dájú lórí yín. Gbogbo tí ẹ fẹ́ níre gbogbo ẹ̀ Ọlọ́run máa ṣe fún yín o. Ọlọ́run máa ṣe fún yín ní dáadáa níre. Yorùbá nation tá a wá dúró fún yín, ó máa ṣojú wa o. Ire bẹ̀ ti wá ní, ayọ̀ bẹ̀ ti wá ní, ìgbéga bẹ̀ ti wá ní, ògo bẹ̀ ti wá ní. Nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn la máa fi lò ó, la máa fi gbébẹ̀ láṣẹ ti Ọlọ́run tó fi dáyé òun ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́. Ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ oore declaration yìí. Ayọ̀ ló máa jẹ́ fún wa títí tí ò ní sí ìbànújẹ́ kankan nù ẹ̀. Tó máa jẹ́ ayọ̀ tí wa máa dùn ní gbogbo ìgbà. Ta máa dùnnú, ta máa yọ̀ ní gbogbo ìgbà. Nínú gbogbo ìgbà la máa ríra wa báyìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ayọ̀ wa ti kún. Mo wá fẹ́ ṣe àlàyé fún wa ni. Torí mo mọ̀ pé oríṣiríṣi ilẹ̀ ti gbọ́, etí yín ti kún. Pẹ̀lú àwọn tó ń lọ kiri, tó ń fẹnu wọn sọ̀sọkúsọ, tó ń sọ̀rọ̀ játijàti rádaràdá, ẹrù ayọ̀ ò jáde lẹ́nu wọn, rí àfọ̀rọ̀ ìbànújẹ́. Kó ṣàfẹ́ bá àwọn èèyàn nínú jẹ́. Tá bá dẹ̀ sọ wọ́n ṣe pé èpè kan tẹ́ ń ṣe tó ẹ̀pọ̀ ọ̀rọ̀ yẹn fi ń bá àwọn èèyàn nínú jẹ́ ni. Ayọ̀ ò ní wọnú ayé yín. Ìbànújẹ́ ló máa jẹ́ títí ayé máa fi parẹ́. Gbogbo ẹ̀ tẹ́pọ̀ ọ̀rọ̀ ẹnu yín ẹ fi ń bọ ọmọ làkejì yín nínú jẹ́ ni. Tọrọ ayọ̀ ń gbà yẹn náà, ẹ mọ̀ náà. Àwa ló ń ṣépè fún yẹn, ṣépè fúnra yín ni. Nígbà tọrọ ayọ̀ jáde lẹ́nu, ọ̀rọ̀ ìbànújẹ́ ló ń jáde lẹ́nu. So which means pé ìbànújẹ́ ló máa jẹ́ tiyín táyé máa fi parẹ́. Ní kó òun ìbànújẹ́ táyé máa fi parẹ́. Kí ló dé tẹ́ dájú? A ṣe declaration tá a ṣe declaration. Ẹ dẹ̀ ti gbé, ẹ ti bẹ̀rẹ̀ sí oríṣiríṣi ní nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ṣẹ́yìn lẹ dá declaration sílẹ̀ ní. Ṣèbí ìgbà tẹ́ kọ́kọ́ gbọ́ declaration yìí náà, ìgbà tí mo sọ ibẹ̀ takò ní. Ẹ bẹ̀rẹ̀ sí gbégbèsè, ẹ bẹ̀rẹ̀ sí oríṣiríṣi. Mo dákẹ́, mo ń wò yín ni. Mo ń wò yín ràn ni. Tó mo mọ̀ pé ìrìn àjò tẹ́yìn rìn tí ń ṣe bí 2023 election ni. Àwa ní 2022 a dẹ̀ máa gbé 2023 2024 títí a máa gùn lẹ́mìí lórí ilẹ̀ alẹ́ yìí láṣẹ ti Ọlọ́run. 2023 àwa máa rí 2023 kì í ṣe ní Nàìjíríà, lórí ilẹ̀ Yorùbá ni, ní independent sovereign Yorùbá nation ni. 2022 láti máa wọnú ẹ̀. A ti wọ́n sìn, a ti declare, a ti wọ̀.
ẹ̀yin oní báwọn ṣe ń sọ Yorùbá tó lọ́run rántí ẹ nífẹ̀ẹ́ mi jàre, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ ṣàlàyé fún yín ni pé ẹ má má gbọ́gbọ́ kú gbọ́ wọn, ẹ má gbọ́ sọkúsọ wọn, ihun tí ò yé wọn náà sọ̀rọ̀ rè lórí ihun tí wọn mọ̀ ń pa ẹ̀. mo bẹ Ọlọ́run fún mi ní òye ìmọ̀ lórí ìrìn àjò yìí, torí mi ò fẹ́ ogun, mi ò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀, mi ò fẹ́ ìbànújẹ́, mi ò fẹ́ wàhálà. Ìbẹ̀rẹ̀ ogun la máa ń rìn àkínrí gbẹ̀yìn ẹ̀. bẹ́ẹ̀ni o. gbogbo tó da ẹ̀ka ti kọ́kọ́ gbé rẹ̀ ká máa ṣe irọ́, ogun làwọn wọ́n máa jà, ìgbà tó bá máa fi tó gbogbo ẹ̀ bá máa fi end tójú mọ́ tán àìmọye nǹkan ti bàjẹ́. èmi ò fẹ́ bẹ́ẹ̀, ó ní mo ṣe bẹ Ọlọ́run fún bóyá ìmọ̀ yìí pé báwo ni ká ṣe rìn tó máa wà peacefully. àdéhùn náà láti jọ Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu àdéhùn ràánú gbà. ṣé bá ara wọn míì náà tó ń béèrè fún òmìnira ṣe bá rí bó ṣe rí. ààyò ẹnikẹ́ni nítorí káàkó bá mọ̀nà tó bá mọ̀ ni kó gbà. àdéhùn lọ́nà táàrin táyé dẹ̀ rí pé ọmọlúàbí ni ọmọ Yorùbá lóòótọ́, ọmọ aládé ni wọ́n lóòótọ́, ògo ń bẹnu ayé wọn lóòótọ́. àdéhùn ṣe Ọlọ́run dẹ̀ ń gbà fún àdéhùn ràánú gbà. ó dẹ̀ wá kan declaration náà bá bẹ̀rẹ̀ wàhálà yìí. ṣe dádùn ìsọkúsọ tán sọ, ṣe rí ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́gbọ́n tán sọ ní nǹkan tí wọ́n mọ̀ ń pa ẹ̀. ìgbà tán declare nìyẹn kí wá ló ṣẹlẹ̀, kí ló ti yí padà nígbà tí òye yín ẹ̀ ṣe dákẹ́ kẹ́ dákẹ́ forever. ẹni tí ò bá yẹ kó béèrè tẹ́ bá dẹ̀ lè béèrè ẹ dákẹ́ forever. kí ló ṣẹlẹ̀? àlàyé yẹn mo ní kí wá ṣe fún yín jàre, kó má di pé èèyàn kankan fẹ́ confuse yín. mo mọ̀ pé èèyàn kí wá confuse o, tó ti bá ti sọ máa ń yé yín ó máa yé ju mo ṣe sọ lọ́gán pàápàá, but mo ní kí n ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan fún yín ni kó lè yé yín. àlàyé tí mo ń ṣe fún yín ni pé ẹ̀yin tí Ọlọ́run bá mi fi ìmọ́lẹ̀ ògo àtàánú ẹ̀ sínú ayé ẹ̀ ni o, tá a dúró ṣinṣin lórí òmìnira Yorùbá 2022, àwa ni mo ń ṣe àlàyé yẹn fún. torí ṣe rí àwọn kan wà tẹ́ pé bẹ́ẹ̀ sọ fún wọn kò ní yé wọn, bẹ́ẹ̀ sọ fún wọn wọn ò ní mọ̀, bẹ́ẹ̀ sọ fún wọn wọn ò ní rí dáadáa tayọ̀ tó wà nù ẹ̀. ẹ bá sọ láti èní títí ayé àìnípẹ̀kun, irọ́ ni o. láyé kò ní yé wọn wọn ò ní mọ̀, wọn ò dẹ̀ lè rí nǹkan tó dá ń bẹ̀. so àwọn yẹn kọ́ ni ọ̀rọ̀ mi ìbáwí. àwa tọ́lọ́run ti fi yé, ta ti rí ìmọ́lẹ̀ Jésù, ta ti rí ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, ta ti wà ní ògo Ọlọ́run ayérayé.